نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا إنه من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما أما بعد فإن أصدق الحديث كتاب الله وأحسن الهدى هدى محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. إخواني المستمعون الكرام وأخواتي المستمعات الكريمات، السلام عليكم ورحمة الله وبركاته. أريك سلام أبا أترى لك سلام أبا أترى جنجة سلام أبا صلى الله عليه وسلم أتوانا لأن النبي صلى الله عليه وسلم أتوانا صحابة النبي صلى الله عليه وسلم أتبقوا أولي جزف والعبا بلولا النبي صلى الله عليه وسلم تتدي أجبد القيامة. نعم لينا أكيالي فكوا lọkùnrin wa àti lóbìnrin wa ní ọmọdé àti lágbà àkíwa pẹ̀lú kíkẹ́ islam tí pípé assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Àlàáfíà ọlọ́run ọba, ìkẹ́ ọlọ́run ọba àti àlùbáríkà ọlọ́run ọba kó máa bá ẹnì kọ̀ọ̀kan wa. Àlàyé tí à ń bá lọ òun náà ni àlàyé nípa àgbọ́yé bídà ní àárín Ahlu Sunnah wal Jamaa àti àwọn Khawari. Àgbọ́yé Sunnah níbàámu sí àgbọ́yé bídà níbàámu sí àqídatu Ahlu Sunnah wal Jamaa àti ní ìbàámu sí àqídatu Khawari. Ó ní àgbéyẹ̀wò kí ni mawqifu Ahlu Sunnah wal Jamaa, kí ni ibi tí àwọn Ahlu Sunnah wal Jamaa dúró sí lórí àgbọ́yé albida. Ǹjẹ́ àwọn Ahlu Sunnah wal Jamaa sọ ń gbà pé gbogbo bida ló sọ̀rọ̀ di kẹfìrí? Àbọ̀ báyìí pé bídà ò kìí ṣe gbogbo ẹ̀ lọ́sọ̀rọ̀ ẹ̀ di kẹfìrí. A lè rí nínú ẹ̀ eléyìí pé ó sọ̀rọ̀ ẹ̀ di kẹfìrí. Gẹ́gẹ́ bá ṣe lè rí nínú ẹ̀ eléyìí tí ó sọ̀rọ̀ di kẹfìrí. Sọ àwọn eléyìí báyìí òun ni àwọn nǹkan tí à ń gbìyànjú láti ṣàlàyé pẹ̀lú àwọn ẹ̀rí eléyìí tó wá látinú Alkitab wa Sunnah.
sọ́wọ́ láti inú síra ọlọ́run ọba títẹ alkùránù kẹrin bákan náà tó sì wá nínú súnà ànábì sọlọ́láhùn àríwẹ̀ṣẹ́nà bákan náà lórí àgbóyé àwọn sálàfin umma sọ ó ní abẹ̀rẹ̀ sí máa mú wa láti ayé ànábì sọlọ́láhùn àríwẹ̀ṣẹ́nà fídíò fìdí àsìkò tí a wà yìí náà lánàá nǹkan tí a ṣàlàyé òun náà ni ọ̀rọ̀ ìkan nínú àwọn àgbàlagbà sọ̀hábà lásìkò ànábì sọlọ́láhùn àríwẹ̀ṣẹ́nà tí a mọ̀ sí abdullahi ibn umar rọ́bí ọlọ́run àìní àwọn ẹ̀rí tó wá láti ọ̀dọ̀ rẹ̀ àti ó ń fún wa ní àgbóyé wípé abdullahi ibn umar rọ́bí ọlọ́run àìní kò fún dídá ní ìdájọ́ kan náà torí pé lásìkò abdullahi ibn umar a rí àwọn dídá tí wọ́n ṣe níṣẹ́jú abdullahi ibn umar tí abdullahi ibn umar rọ́bí ọlọ́run àìní tí ó ti pe ìfẹ̀kan nínú àwọn tó ṣe bídá yìí ní kékeré bá ó bá wọn lò ẹgbẹ́ bí a ti máa ń bá mùsùlùmí lò náà ni bákan náà a sì rí lásìkò abdullahi ibn umar bídá tí wọ́n ṣe tó jẹ́ sí pé abdullahi ibn umar fi fún àwọn tó ṣe bídá yìí ó fún wọn nídájọ́ kékeré sọ gbogbo ẹ̀ náà ni a ti gbé yẹ̀wò lánàá síbi tí a ní láti bẹ̀rẹ̀ lónìí inṣáláhù tààlà òun náà ni látọ̀dọ̀ àfáwà abdullahi ibn abbas náà eléyìí tí a fẹ́ mú wá látọ̀dọ̀ àfáwà abdullahi ibn abbas ọlọ́run òun náà ni nǹkan tí ó gbajúmọ̀ lọ́dọ̀ gbogbo mùsùlùmí pátá pàápàá jùlọ lọ́dọ̀ àwọn àfáà mùsùlùmí ìtàkà ni tó yẹ sí pé kò pamá sí àwọn olùmọ̀ nínú ẹ̀sìn tó dẹ̀ lákọọ́lẹ̀ nínú àwọn kútùbù tàríf nínú àwọn tíra tí wọ́n kọ nípa ìtàn islam nínú àwọn kútùbù síyar àbá ọ̀rọ̀ yìí mbẹ́ bákan náà nínú àwọn kútùbù ahadith àbá ọ̀rọ̀ tí mo fẹ́ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí àbá mbẹ́ sọ̀rọ̀ kan tí wọ́n pé ó gbajúmọ̀ kúrò àtàbà wo ní àwọn tíra àfídà àbá ọ̀rọ̀ yìí mbẹ́ tó yẹ pé àwọn afá ti ṣàlàyé ẹ̀ ní ìfọ́síwẹ́wẹ́ sọ àwọn ọ̀rọ̀ yẹn òun náà ni ìtàn ìgbà tí àwọn kọ̀wárì lásìkò ali tí wọ́n lọ sí àyíká láti ní ṣàwòrán ní ìrọ̀ ìtàn yìí ó lágbára débi pé kódà wọ́n ní àsìkò àfáwà muhammad bin abdulwahab tí wọ́n jẹ́ mujaddidu hadhihi umma tí wọ́n jẹ́ ìkan nínú àwọn tó yẹ pé wọ́n ṣe àtúnṣe àlùmọ́ yìí lẹ́yìn tí àlùmọ́ yìí kẹ̀rì sínú ẹbọ lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún tí ànábì sọlọ́lá ọ̀sán ti kú tán tí àfọ̀hábà ti kú tán táwọn tàbí ẹ̀rù kan ti kú tán ní nǹkan tí ó ti jù bíi ọgọ́rùn-ún ọdún mẹ́ta sẹ́yìn lọ báyìí sheikh muhammad bin abdulwahab rahimahullah ta'ala àwọn ni wọ́n jẹ́ ẹni tó yẹ pé ọlọ́run ọba àlejò láti ní sábàbí láti tún ẹ̀sìn ọlọ́run ọba ṣe lẹ́yìn tí ó ti di nǹkan tí ó bàjẹ́ máa ọ̀pọ̀lọpọ̀ àwọn yẹn lọ́wọ́ sọ wọ́n máa bí sheikh muhammad bin abdulwahab lórí ọ̀rọ̀ ìtàn àwọn sọ̀wárìgì wọ́n sọ fún sheikh pé a fẹ́ kí ẹ ṣàlàyé fún wa ní ìfọ́síwẹ́wẹ́ ìtàwọn kọ̀wárì lásìkò àárín ní àwọn àlàyé tó lálàáfíà tó dẹ̀ lẹ́rìí tí ẹ̀rí rẹ̀ sì lálàáfíà abẹ́gbọ́ ilé báyìí látẹnu yín so ilé báyìí ni sheikh muhammad bin abdulwahab náà fi kọ́ odidi tíra kan láti sọ tàwọn kọ̀wárì so ibi bẹ́ẹ̀ láti fẹ́ ṣàlàyé àgbọ̀yé ibn abbas rọ́bí ọlọ́run lórí dídá àti àwọn kọ̀wárì kò sí
ìjẹ́gbà bá sọ bí ọlá ẹni ìjọpẹ́ àwọn kọ̀wárìjì ní kéferì àbí òkúrò ní kéferì pàlùsàlám tó ń ti pé àdúrà ibùn àìbá ó gbà wípé àwọn kọ̀wárìjì ní bídà ni wọn tó gbé ní islam kò sẹ́ni kankan tí ó gbà wípé àwọn kọ̀wárìjì ní bídà ni wọn ṣé bá ní bù so kò sẹ́ni kankan tí ó gbà bẹ́ẹ̀ pé àwọn kọ̀wárìjì ní bídà ni wọn náà ìgbà tí àwọn kọ̀wárìjì tó di wípé wàhálà ṣẹlẹ̀ láàrin ali àti muawiya wàhálà ṣẹlẹ̀ láàrin ali àti muawiya tó jẹ́ sí pé ali àti muawiya wọ́n bẹ̀rẹ̀ sí máa jà. Àwọn kọ̀wárìjì wọ̀nyí nínú àwọn tí wọ́n wà ní ẹ̀yìn ali ni wọ́n àwọn atájú ọmọlẹ́yìn ali nínú wọn làwọn kọ̀wárìjì wà. Ìgbà tó wá di pé ọwọ́ àwọn èèyàn ali ó ti ń tẹ àwọn èèyàn muawiya àwọn muawiya àtàwọn èèyàn rẹ̀ wọ́n rò pé kí làwọn fẹ́ ṣe láti fi lè pin aburú tí ó ń ṣẹlẹ̀ yìí pẹ̀lú bọ́wọ́ ti ń dùn wọ́n yìí pé kí wọ́n ti ń pa ọ̀pọ̀lọpọ̀ nínú wọn gan so wá rí pé àwọn ònà mushaf alquran àwọn ònà sókè àwọn wa sọ fún àwọn tí ń bá wọn jà pé ẹja adógun dúró báyìí nana wà báyìí nakú kitaabu lọ láàrin wa àti nǹkan tá a dìjọ nígbàgbọ́ sí òun náà ni tí ọlọ́run ọba ẹja lu tí ọlọ́run ọba láti dájọ́ láti yanjú wàhálà tí ń bẹ láàrin wa yìí ẹ má jà lu dàmá ẹja adógun dúró sí ní báyìí ni wọ́n ṣe bẹ́ẹ̀ wọ́n na quran sókè àwọn sọ fún àwọn èèyàn ali tá ń bá wọn jà wípé báyìí nínú àwọn abẹ́yẹnà kò tó tábù lọ ẹja lu tí ọlọ́run ọba ti sẹ́kù ánù pẹ̀lú láti dájọ́ láàrin wa láàrin ara wa lórí wàhálà ti sẹlẹ̀ ẹja dogodo. Ìgbà tí ali rí nǹkan yìí ali rí pé ète ni wọ́n dá yìí ali ń sọ fún àwọn èèyàn rí pé ìsẹ̀mí rò fi ti tá ẹ tẹ̀síwájú ogun ẹ má bá wọn jà lọ torí pé ọ̀rọ̀ tí wọ́n sọ yìí káyìí mẹ́tò hapkin kò rí dàbí halbáàkù gbólóhùn dáadáa ni wọ́n sọ ń tótọ́ pé ká padà sínú tí ọlọ́run ọba ti sọ alukur'anu tẹ̀lé àmọ́ kò rí dàbí halbáàkù àwọn eléyìí báyìí wọ́n kàn sásábẹ́ gbólóhùn yìí ni aburú làwọn gbà lérò kálímà dáadáa ni wọ́n sọ pé pé tẹ́ bá gbọ́ orí yóò wù pé kájá alámọ̀rí tá à ń fà lọ́rùn ara wa yìí kájá padà sínú kìtá kájá padà sínú tí ọlọ́run ọba kálímà tí yẹn gbọ́ tí ó dùn mọ́ ẹ̀ ni àmọ́ táwọn eléyìí gbà ládùn lábẹ́rẹ́ wọ́n kà fi kálímà yìí bójú ni aburú làwọn gbà lérò lábẹ́rẹ́ àwọn èèyàn ali wa sọ fún ali wọn wá yà rí pé a lánàá kan ti lu kọ́ọ́mà yẹ̀dẹ̀ ìwé nana ìlà ti tábìlì la àwọn òní máa jà pẹ̀lú àwọn èèyàn kan tó yẹ fún kò wá sí kájájọ́ pẹ̀lú tí ọlọ́run ọba o so ibi táwọn abàdé yìí á dogun dúró ali ali ní ẹwà gbógun lọ àwọn láwọn ò dogun dúró ni bàtà ali tí wọ́n rí pé ẹ̀mí àwọn èèyàn ń ṣeré dúró lórí báwọn ò dogun dúró ni aliwa ni ọ̀dà kò sí wàhálà ẹ̀dá dogun dúró ìgbà tí wọ́n á dogun dúró wọ́n rò pé ọ̀dà ọ̀nà wo la fẹ́ gbà láti yanjú wàhálà yìí pẹ̀lú kìtàbù àti sunna tẹ ní kẹ̀kẹ́ wá sí ìgbà yẹn náà wá yan abu musa al-ash'ari àti abdullahi ibn amr ibn al-as radiyallahu anhuma wọ́n yan àwọn méjèèjì ẹnìkan látọ̀dọ̀ àwọn ali ẹnìkan látọ̀dọ̀ àwọn muawiya abu musa al-ash'ari látọ̀dọ̀ àwọn ali abdullahi ibn amr ibn al-as látọ̀dọ̀ àwọn muawiya wọ́n yan ẹ̀yin méjèèjì yìí olùmọ̀ní ẹ̀yin méjèèjì yìí ẹ lọ jòkó láti yanjú wàhálà tí ń bẹ láàrin àwa méjèèjì wọ̀nyí sọ̀yìn láyé láti ṣàfihàn pẹ̀lú tí ọlọ́run ọba pàtẹ́ kó lù mọ̀lẹ́ yìí náà tí wọ́n á yan àwọn méjèèjì yìí ibi táwọn kọ̀wárì ti jáde ni ibi tí wàhálà àwọn kọ̀wárì ti bẹ̀rẹ̀ ni ẹ ibi tí kọ́kọ́ jáde ní ojú wọn nìyẹn pé wọ́n bá sọ fún ali pé ewélẹ́fẹ́ dánwò yìí ẹ fẹ́ máa ṣàkàmàrì jáde ẹ fẹ́ máa gbé ìdájọ́ lé àwọn èèyàn lọ́wọ́ ẹ ìdí nìlá nínú ẹ̀sìn ọlọ́run ọba ẹ fẹ́ máa fi àwọn èèyàn ṣe adájọ́ nínú ẹ̀sìn ọlọ́run ọba ẹ fẹ́ máa gbé ìdájọ́ lé àwọn èèyàn lọ́wọ́ so
aliwa so fun wa aliwa ba won soro bipe a oro yi o li bayi olorun wa le kira fun wa ni da fun wa ni yonda ti wa la ba nsele abi nkan bayi ba li bayi ka fun a ka gbe idaje li awon kan lowo ka dajo pelu ti olorun ba aliwa salaye fun wa nipa wi pe olorun wa le kira salaye nipa eni to ba pa en to ba jeje ni asiko hajj Allahu ba le gadi ki ayi la taqtulu sayda wa antum shurum Allah ba ni e gboro je oje nibate ba nti haji lo wa man qatalahu Allah ni en to ba je je nu yi fa jazaohu a misla ma qatal etakasa ona yi ro je to ba je yahkum bihi zawa adlin minkum Ọlọ́run ni àwọn tí ó wá ṣe ìdájọ́ yẹn, òun náà ni àwọn tó bá jẹ́ onídéédé láàrin àwọn náà ni ó ṣe ìdájọ́ lórí nǹkan yẹn. Tùwárí ni ẹ̀yìn pé níbi ọ̀rọ̀ pé yẹn jẹ ọdẹ ní àsìkò hajj. Ọlọ́run bá ní kí láti ìdájọ́ lé àwọn èèyàn lọ́wọ́ pé àwọn ni ká ṣe ìdájọ́ lórí ẹrú ẹni bẹ́ẹ̀. Náà, a lè ní bákan náà, tí ọkọ àti ìyàwó bá ń jà, Ọlọ́run bá ní kí á ṣe wa hakama min ahliha ay yurida islaha yuwaffiqu llahu bainahuma Allah ba ni a ti awon oko ati yawo ta ba nja ta ba gbora won ye egbe eni kadide ninu malebi oko eni kadide ninu malebi yawo tí wọ́n jẹ́ ni tí ó ní làákàyè dáadáa tí à ń méjèèjì tí wọ́n dìjọ jòkó kọ́kóríkórí tọ́fi kò lukùn láti parí àwọ̀ tí ń bẹ láàrin ọkọ̀ àtìyàwó yìí. Báwọn méjèèjì bá lánìyàn dáadáa pé kí nǹkan yẹn parí tí wọ́n bá lánìyàn fún ọ fẹ́ kó parí sẹ́yìn iṣẹ́ sọ ọlọ́run bó fi wọ́n ti kùn bẹ́ láti fi kan rí ọ̀rọ̀ yẹn parí. A ní ní fọ́lọ́ bàbá yín ṣé ká fi èèyàn ṣe adájọ́ ọ̀pá àjẹ́dẹ́ ní hajj àti ọ̀rọ̀ wàhálà tí ń ṣẹlẹ̀ láàrin ọkọ àti ìyàwó sóhun ló ní agbára jù ni àti wàhálà tí ń ṣẹlẹ̀ láàrin mùsùlùmí méjì tó di pé mẹ́mi lọ nígbà tó bá yẹ pé lórí ọ̀rọ̀ pa àjẹjẹ lásán àjẹjẹ ọlọ́run bá lè kí wọ́n fi hàn sádájọ́ nígbà tó bá yẹ pé lórí ọ̀rọ̀ ọkọ àti ìyàwó ọlọ́run bá báwo lẹ ti wá rò yìí pé wàhálà tí bá ń ṣẹlẹ̀ láàrin mùsùlùmí méjì tó di pé ń la sí ẹ̀mí lọ síbẹ̀ ni kì á ti gẹ́gẹ́ bí sùn tí a tó ti wà ń lẹ̀ síbẹ̀ ni kì pé káyọ̀ méjì láti yẹyẹ àrà mọ̀línà tó ti báyìí àwọn kọ̀wárìí wọn gbọ́ nǹkan tí a lè sọ wọn lè gbọ́rọ̀ sí lẹ́nu wọ́n sá yarí náà ni wọ́n ní torí ẹ̀ wọ́n ní àwọn ò ní gbà káde àti mọ̀háríà tí wọ́n yan ẹnì kankan láàrin àwọn méjì láti gbé dàgẹ́rẹ́ lọ́wọ́ wọ́n ní wàá fi táálí àìrìtì dìkẹ́ sórí nìyẹn torí pé ìmẹ̀ sókún ilà ìlà kò sí ìdájọ́ lọ́wọ́ ẹnì kankan àyàfi lọ́dọ̀ ọlọ́run ọba ọlọ́run ọba nìkan ló ní ẹ̀tọ́ láti máa ṣe ìdájọ́ ṣùgbọ́n tí wàá gbé ìdájọ́ léèyàn lọ́wọ́ gbogbo bí àìrìtì ṣàlàyé tó bí àìrìtì mẹ́rìíwá fún wọn tó àwọn eléyìí náà dúró dúró fáwọn náà lẹ́yìn táwọn fi ń tako ni wọ́n dúró dúró pé àwọn òde tẹ̀lé àgbọ̀nyẹ àìrì àwọn òde tẹ̀lé ìfẹ́ tí ń tọ́ yẹn àyà yìí gbọ́dọ̀ yìí fẹ́ ṣe ní sọ́kún ìgbà tí wọ́n yarí ọ wá di pé wọ́n bẹ̀rẹ̀ sí máa fún àlì ní problem tí àlì bá ń ṣe kúpà lọ́wọ́ báyìí nínú mọ́sálásí ẹnìkan lè dìde nínú wọn yóò kàn máa pariwo ni yóò kàn máa interrupt ni ìgbà mìíràn méjì lè dìde àlì wá ń kìlọ̀ fún wọn on several occasions nǹkan tí a ń ṣe yìí tẹ́ bá tún ṣe nǹkan tí a ń ṣe bá tún ṣe tó wọ́n sábẹ̀rẹ̀ sí máa ṣàì lẹ́kọ̀ọ́ wọ́n bẹ̀rẹ̀ sí máa ṣe oríṣiríṣi àwọn wà burúkú bẹ́ẹ̀ ni àìní ń bá wọn sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni àìní ń gbà wọn pọ̀ àwọn àsìkò táwọn sọ yìí fún ọ̀rọ̀. débi pé wọ́n padà wá bá dójú ẹ̀ pé àìní padà lé wọn jáde kó mọ́sálásí àwọn tí wọ́n rí báyìí. ìgbà tí àìní lé wọn jáde kó mọ́sálásí àìní jẹ́ pé ẹgbẹ́ tẹ ẹ bá padà lórí àwọn tí tẹ̀ ń ṣe yìí ẹ padà wọnú mọ́sálásí padà. sòwò báyìí ìgbà tó yá tí ó di pé àìní tó ti ní internal problem ó ti ní wàhálà nínú ilé láàrin àwọn èèyàn rẹ̀ gẹ́gẹ́ sájọ́ jẹ́ ara kan náà àwọn mọ̀háríà àwọn tó dìde kó padà. sẹ́ńpé àìní ti ní internal problem
àwọn àrí àfihàn yìí padà ayé wa ń sọ fún wa pé tí mo sọ fún yín lọ́yẹ̀ náà wípé gbọ́n yóò táwọn eléyìí ń rí yìí èmi mọ̀ mọ̀ wípé wọ́n sá sábẹ́ aburú kan ni wọ́n gbé pamọ́ sábẹ́ gbólóhùn náà sọ ayé wa bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn mọ̀áríyà padà wọ́n ń jà lọ wọ́n ń bá jà lọ bẹ́ẹ̀ làwọn sọ̀wárí jì náà àwọn ti withdraw wọ́n láwọn ò ní tẹ̀lé àríjà mọ́ wọ́n ń ṣe pé àárín náà ti di ṣèṣe rí àti àárín àti mọ̀áríyà ṣèṣe rí làwọn méjèèjì so bí àárín ti ń bá wọn bẹ́ẹ̀ ni ń bá wọn ilé sọ̀rọ̀ ó lè kí wọ́n fẹ́ lò tún fi mú gbogbo àwọn ọ̀rọ̀ yìí wá báyìí àmọ́ ìgbà tó yá àwọn èèyàn wọ̀nyí àwọn kọ̀wárì yìí wọ́n kúrò ní kúpà wọ́n lọ dá fi dúró síbi kan ìgbà tó lọ dá dúró síbi báyìí wọ́n ránṣẹ́ sí àyè pé àwọn bọ̀ wá bá àyíjà àwọn bọ̀ wá kókò já àyè àyíjà ń fèsì àwọn ọmọ àwẹ̀ àlọ́wọ́ àwọn eléyìí náà wọ́n bọ̀ gbogbo ìgbà yìí àyè ò dákẹ́ lójú wọn àyè ń bá wọn sọ̀rọ̀ àyè ń pè wọ́n pé ìdí mo wí fún yín láti fìrẹ̀ náà rè kí mo sọ wípé ẹ má jẹ ká gbọ́n kankan eléyìí ń sọ ọ̀rọ̀ yìí tán sọ yìí ọ̀rọ̀ òdodo ni bẹ̀tẹ̀ wọ́n gbé aburú kan pàdé rẹ ẹ̀yin náà lẹ́ni ká dá ogun dúró wípé ìlú náà báwọn èèyàn lẹ́yìn tó ń tiwọ́ àti kìtàbù lọ ìdá nítorí ti intẹ́ǹsọ yìí mo gbọ́ sí ilẹ́nu mo dá ogun dúró nítorí ẹ̀ àgbéyàn dìde ẹ̀pẹ̀ méjèèjì rí ogun ló ti ṣe bẹ̀rẹ̀ padà yìí ẹ máa bọ̀ ẹ máa á ní sọ fún wọn báyìí pé ẹ máa bọ̀ ẹ já kọ̀ǹtínú kiri wọn ní láíláí wọn làwọn lè kọ̀ǹtínú wọn níwọ̀ kẹfẹ́rì àti wọn àti màá rí àkẹfẹ́ ní nàìjíríyèdì á ní wọn gbìyànjú gbígbé wọn lórí títí fá wàláì wọn dáhùn tó ń ti báyìí á yọ̀ bá wọn jà fa wàláì á yọ̀ gbogbo àsìkò yìí àyíká tó mọ̀ sí ní wọn títí. Náà ìgbà tó bá yá wọ́n wá lọ sí àyè kẹtàkì ní àwòrán. Ìgbà tó wá dé àyè kẹtàkì ní àwòrán yìí ibi ìtọ́rọ wà wà gan eléyìí. Ọwọ́ àdìjọ́ kan wá bẹ́ẹ̀ kírun dúró. Náà ìgbìmọ̀ abbas wọn sọ fún àyè pé ẹ àyè ní sòrò. Jẹ́ ká jẹ́ kí ọjọ́ tutù náà ká tó kírun dúró. Má jẹ́ ká kí lásìkò tí òòrùn mú gẹ́gẹ́ tí gbogbo nǹkan gbóná yìí. Ó ní Adori bí sọ́lá. Ìhálì jẹ́ kí ọjọ́ tutù díẹ̀ jẹ́ kí ojú ọjọ́ tutù díẹ̀ ká tó kírun. Torí pé òun fẹ́ lọ bá àwọn kọ̀wárí yìí níbi tán wà. Òun fẹ́ lọ bá wọn sọ̀rọ̀. Àyẹ̀wò tẹ̀lé nǹkan tí Abdullahi bin Abbas sọ. Náà ẹ yìí pé kí àwọn sọ̀wárì kẹ́tọ́lọ́sí àrùrọ̀ wọ́n ti jáde kúrò lẹ́yìn àyè. Wọ́n lè ti bẹ̀rẹ̀ aburú wọn. Àyíjẹ́ ti ń ṣàlàyé nípa wọn fún àwọn èèyàn nígbà tí wọ́n gbọ́. Àyíjẹ́ ti ń ṣàlàyé nípa wọn fáwọn èèyàn. Gbogbo ayé àwọn sọ̀wárì ti jáde wọ́n ti fojú hàn. Wọ́n lè ti bẹ̀rẹ̀ àfihàn wọn. Àyíjẹ́ ti mọ̀ wọn sọ̀hábà ti mọ̀ wọn. Wọ́n ti bẹ̀rẹ̀ bí dáhùn gbà yẹn. Wọ́n ti bẹ̀rẹ̀ sí pé àyè ní kéde yìí. Wọ́n ti bẹ̀rẹ̀ sí pé mọ̀áríà ní kéde yìí. Wọ́n ti kóra wọn jọ sójú kan. Àwọn tí wọ́n jọra wọn. Gbogbo ayé wọ́n ti bẹ̀rẹ̀ bí dáhùn. Àwọn gbàjẹ́ Abdullahi bin Abbas tó dọ́dọ̀ wọn ní àwòrán tọ́fẹ́ lọ ní ẹ̀kọ́ṣà wọn. Jàmá kí Abdullahi bin Abbas jẹ. Máa á ní wípé àwọn yìí ti jáde. Dàjú ìjàpọ̀ àyè àtàwọn yòókù wọ́n ti kóra wọn jọ sáyè yẹn wọ́n ti bẹ̀rẹ̀ fitna wọn gbogbo àwọn sọ̀hábà dẹ̀ ti mọ̀ wọn. Abdullahi bin Abbas wá sọ fún Abdullahi wá sọ fún àyè pé òun fẹ́ lọ ní akọ́ṣà wọn òun fẹ́ lọ dìbẹ́tì lọ́jọ́ wọn. Ìgbà tí Abdullahi bin Abbas débẹ̀ jẹ̀mọ́ àkílóṣe wàlọ́ọ̀yì ó sálámà sí wọn ni. Abdullahi bin Abbas ó sálámà sáwọn kọ̀wárì ní àwòrán. Ohun ti pé wọ́n ti jáde wọ́n ti kóra wọn jọ wọ́n ti wà láàyè yìí. Nítorí pàtó mo fi mélèé wá tí mo fi mú ìfẹ́ yẹn wá láti ìpìlẹ̀ mo lè ṣàlàyé ẹ̀. Òun yìí pé ọkùnrin yìí tọ́wọ́ fẹ́ da ọ̀rọ̀ yìí márùn-ún yẹn lójú. Ó wá ní ẹ ìgbà yẹn àwọn kọ̀wárì kò sì jáde ìgbà yẹn ni. Torí àwọn ẹ̀rí tó wà lábẹ́ ọ̀rọ̀ yìí pọ̀ gan. Nínú ẹ̀ ni pé ẹ rí pé àtẹ̀yẹ ti bá onídìjà ṣe nìkan. Nítorí pé Abdullahi bin Abbas ó sọ fún àyè pé òun fẹ́ lọ ṣe nìkan pẹ̀lú àwọn tani wọn pẹ̀lú àwọn kọ̀wárì.
Àwọn nǹkan mẹ́ta, àwọn allegations mẹ́ta, àwọn level òjé ti àlì, àwọn ẹ̀sùn mẹ́ta náà ti kan àlì. Kẹ̀lìbà tó ń bá ní wọ́n ti jáde dáadáa, kódà wọ́n ti wà ní àwòrán. Lọ́fíìn tó wọ́n ní àròrí yà nìyẹn, àwọn tó wọ́n lọ kóra wọn jọ sí àyè kan, ṣé ń pè ní àròrán ní ẹ̀rọ. Lọ́fíìn tó wọ́n àwọn àríjì ní àròrí yà. Nàìjíríà Abdullahi ibn Abbas débẹ̀, Abdullahi ibn Abbas sálámà sí wọn. Àwọn náà lè dáhùn sálámà. Jẹ̀mọ́ àti wáyé bá Jọlọ́ ìbùnà àbáàsì bá rí wọn ní ìlú kẹfẹ́rí ni. Lọ́jọ́ lẹ́bùnà àbáàsì ó sàlámà sáwọn kẹfẹ́rí. A ti mọ̀ pé èèwọ̀ ni nínú Islam ẹ̀ gbọ́dọ̀ sálámà sí kẹfẹ́rí. Ṣéra nípa èèyàn gbọ́dọ̀ sálámà sí kẹfẹ́rí. Sọ Jọlọ́ ìbùnà àbáàsì ò rí wọn ní ìlú kẹfẹ́rí. Kòkò wọn ní kẹfẹ́rí tó ti pé àwọn wọ̀nyí ti jáde, wọ́n ti fi àfihàn wọn hàn. Kódà wọ́n ti kóra wọn jọ, wọ́n ti sẹ́pẹ̀tà ara wọn kúrò láàrin àwọn sọ̀hábà. Wọ́n ti kóra wọn jọ. Lóbi jẹ́ kí nígbà tábìlì ọ̀la ìbùnà àbáàsì lébẹ̀ tó sálámà sí wọn tán. Nígbà tábìlì ọ̀la ìbùnà àbáàsì lóun fẹ́ bá wọn sọ̀rọ̀. Àwọn ọmọ bá pé kí méjì lórí ọ̀rọ̀ pé ṣé káwọn bá Jọlọ́ ìbùnà àbáàsì sọ̀rọ̀ àbí káwọn bá sọ̀rọ̀. Àwọn kan ní ẹ̀ má bá jiyàn, ẹ̀ má bá sọ̀rọ̀ torí pé Quraysh ni. Ọlọ́run bá lè gẹ́rẹ́ ti ròyìn àwọn Quraysh nínú Al-Qur'an pé Qawmul Khasimun. Pé ìjọ kan ni wọ́n dá sí wọ́n fẹ́ràn ìyà jíjà, wọ́n ti máa sórí kunkun lórí sábàjọ́ lórí kò sí ká ṣeré sàlẹ́ fún wọn tó. Wọ́n máa jiyàn náà ni Kẹ́lẹ̀ bá àmọ́ pé ńgbà yẹn wọ́n ti dá ara wọn yà sọ́tọ̀. Náà ìgbà tó wá fẹ́ bẹ̀rẹ̀, Abdullahi ibn Abbas wọn sọ fún ọ yí pé Mada Tantimuna Ali kí ni nǹkan tí ẹ̀ ń bá Ali jà sí yẹn. Wọ́n láwọn nǹkan mẹ́ta náà ni. Abdullahi ibn Abbas ni tíjà bá ka mẹ́tẹ̀ẹ̀ta yìí. Tí mo lè ṣàlàyé fún yín tí mo fún yín lẹ́rìí nínú kìtàbà ti súnnà ṣé ẹ ṣe dá láti ṣẹ́ríkò lórí àìsàn lórí nǹkan tẹ́ ẹ ṣe yìí. Ẹ dákun orí kí ni ó dẹ́kun ṣẹ́ríkò lórí ẹ̀ tó láyé fún wọn sí ìjáde. Tó bá yẹ pé ń gbà yẹn àwọn Khawarij sí ìjáde kí ni Abdullahi ibn Abbas sọ pé tí wọ́n ṣẹ́ríkò lórí ẹ̀ tí wọ́n padà sí ibi súnnà sí kílótó fi sọ bẹ́ẹ̀ fún wọn tó bá yẹ pé ń gbà yẹn wọn sí ìjáde. Wọ́n bá ní àtọ́ bá ti lè ṣàlàyé fún wa ohun tó lè lè mẹ́rin wá fún wa àti kan láti fi nǹkan ẹlẹ́. Wọ́n ṣàlàyé alákọ̀ọ́kọ́ kí ló fà á. Kí lẹ̀ ń bá jà sí. Wọ́n ní akamari jáàlá dìdí nìlá. Alákọ̀ọ́kọ́ pọ́blẹ́mù pẹ̀lú wa tàbí ní pọ́blẹ́mù pẹ̀lú ẹ̀ ni pé ó fi àwọn èèyàn sí adájọ́ nínú ẹ̀sìn ọlọ́run ọba. Báyọ̀ ọlọ́run ọba lè jáde pé wáyé pé ìrìn ìṣó fún ìlà ìlà. Wọ́n ní alákọ̀ọ́kọ́ pọ́blẹ́mù wa pẹ̀lú àárín yẹn. Abdullahi ibn Abbas ni mo ti gbọ́. Kí lẹ ẹlẹ́ẹ̀kejì? Wọ́n ní ẹlẹ́ẹ̀kejì nígbà tí òun àti Muawiya nígbà tó kọ́ ní problem. Àwọn tọ̀hún ní àwọn òsì ìgbà ní àdéhùn mẹ́rin. Ó dìgbà tí ọba tó wá àwọn tọ́pa Usman. Wọ́n ní nígbà tó wá dẹ́kọ̀ àkọọ́lẹ̀ láàrin wọn, á lè pa àmírùn mẹ́rin rẹ́pọ̀mí ọkọ rẹ̀ tó tẹ àwọn Muawiya ọ̀gbà bẹ́ẹ̀ kí tí ó fi ṣe nǹkan wọn tó gbé kalẹ̀ fún. Náà wọ́n ní wọ́n parẹ́. Wọ́n ní ajẹ́ pé kí á lè ọba ti lè jẹ́ àmírùn mẹ́rin kọ̀hú àmírùn kàfírì. Àmírùn kàfírì ni ọmọ jẹ́. Ó ti lè pa ọkọ rẹ̀ kó ní níbi jẹ́ àmírùn mẹ́rin. Bó ṣe pa ọkọ rẹ̀ ẹ̀hún ó ti di àmírùn kàfírì nìyẹn. Abdullahi ibn Abbas ni ó léjì. Ẹlẹ́ẹ̀kẹta ńkọ. Wọ́n ní ẹlẹ́ẹ̀kẹta ni pé nígbà tí ó bá wọn mọ̀ áwí àjà. Kò kó àwọn ìyàwó wọn lẹ́rú. Kò kó àwọn ọmọ wọn lẹ́rú. Kò sì kó dúkìá wọn. Ṣé bí ó yẹ kó kó dúkìá wọn kó kó àwọn ọmọ wọn lẹ́rú kó sì kó àwọn ìyàwó wọn lẹ́rú ṣe ní kẹfẹ́rí wọn. Tó bá yẹ sí pé wọ́n yé ṣe kẹfẹ́rí òun náà lórí wọn sí ní ń bá wọn jà lórí kí lórí kí ń bá wọn jà. Tó bá yẹ kẹfẹ́ kẹfẹ́rí kọ̀ ẹ́ kọ́ bá wọn jà. Tó bá yẹ bí wọ́n yìí jẹ́ kó ní wọn níbi kẹfẹ́rí kí lórí sí òkú nǹkan ogun wọn kí lórí sí òkú wọn ní nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí náà ni. Ìgbà tí Abdullahi ibn Abbas wọ́n kọ́ ṣàlàyé fún wọn náà. Orí kí n tó kọ́ ṣàlàyé fún yín o. Kẹ́lẹ́ bá àmọ́ pé orí àánú lẹ́wà. Lẹ́yìn Khawarij kẹ́lẹ́ bá àwọn sẹ́ni àánú ní. Ẹ kọ́ wo ara yín látòrí ẹni alákọ̀ọ́kọ́ yín tó fi dórí ẹni ìgbẹ̀yìn inú yín. Ìjẹ́ yín sọ̀hábì kan lára yín. Ṣé sọ̀hábà nẹ́ẹ̀dì kan bẹ́ẹ̀ nu yín láyé? Ó ní ẹ́ẹ̀rí pé kò sí sọ̀hábà nẹ́ẹ̀dì kan láàrin yín.
ayi ti sahaba nabi kankan laarin o ye kẹ ti mọ kórìí àná lẹwa tó bá yẹ kórìí òdúró lẹwa ni a rí sahaba nabi kankan pẹlú yìí nígbà tí ó ti wáyé ní kórìí àná lẹwa tó fi jẹ́ pé kò sẹ́ni kankan náà sahaba nabi tó kún yín tí ẹ bá ti wá lé lẹ́yìn kankan náà sahaba nabi tó bá lè sọ fọ́ọ̀tù ẹnìmọ̀fẹ́sì sẹ́ńtì ẹ ẹ̀sìn tí ọba látọ̀ nabi sọlọ́lá ọ̀sẹ̀lẹ̀ mi. So Abdullahi bin Abbas ọba náà ọjà wọn ọba bá wọn ṣe debate. Nígbà tí Abdullahi bin Abbas tó parí debate pẹ̀lú wọn lórí ẹyọ kọ̀ọ̀kan ọba rẹ̀ ti máa mú pọ́ǹtì ẹyọ kọ̀ọ̀kan pọ́ǹtì yẹn alákọ̀ọ́kọ́ ẹ̀rí inú kìtá àti súnmọ̀ ọ̀ ṣàlàyé ẹ̀kún wọn ní wọn fẹ́ tó bá ti parí àlàyé yóò ní fẹ́ gbà wọn làwọn gbà. Pọ́ǹtì ẹlẹ́kejì Abdullahi bin Abbas tọ́mọ ó tún ṣàlàyé ó tún ṣàlàyé ó ní fẹ́ gbà bẹ́ẹ̀ wọn tún làwọn gbà lórí pọ́ǹtì méjì. O tún mẹ́lẹ̀ kẹta nǹkan bá ìṣe sọ báyìí lè rí sọ wá nínú kìtá àbàtí súnmọ̀ ó tún fún wọn léèrí ṣe é gbà ọ̀là àwọn gbà lẹ́sẹ̀kẹsẹ̀ 2000 nínú wọn lọ́rọ̀ já 2000 nínú wọn òun ni Abdullahi bin Abbas yìí mú kú mẹ́ àwọn yòókù yarí wọn làwọn ò ní gbọ́ tó bá jẹ́ sí pé wọn àti ìdí ọ̀wárí ti ń gbà yẹn tó bá jẹ́ sí pé wọn àti ìjáde ń gbà yẹn kí làwọn 2000 ti lọ́ níbo làwọn 2000 níbo ni wọn ti repent kí ni wọn ti wá lórí ẹ so eléyìí báyìí òun náà pàtó fi jẹ sí pé ẹrí wa ń bẹrẹ wípé Abdullahi bin Abbas kò rí àwọn ọwárí síkèdè kódà ń bá Abdullahi bin Abbas débẹ ó ní kódà òun tún rí àwọn èèyàn láyé òun ò sí èèyàn tó pọ̀ ní ìbára tó àwọn eléyìí ó ní torí pé nígbà tí òun débẹ kódà òun bá wọn tó ń sùn lọ́wọ́ ni wọ́n ń sọ ọ̀ ìlú rá lọ́wọ́ ni. Ó nígbà tí wọ́n jí báyìí oníṣẹ́bá rí ojú wọn ṣe rí látara fúlù gígbó ìmọ̀ ìdílórí wọn. Abdullahi bin Abbas wá ròyìn wọn pẹ̀lú ibi tí wọ́n ti lálà ṣeré látara kíkọ ìbáàdà síra níbi. Abdullahi bin Abbas ròyìn wọn pé wọ́n rí báyìí ní àwọn ìdààmú àti àwọn wàhálà tó ti bá wọn látara wípé wọn sinmi fún ìbáàdà láti kọ̀ kankan síra níbi. Tó lé báyìí ẹ̀rí wa ń bẹ̀ wípé Abdullahi bin Abbas ọ̀bí ọ̀pọ̀ ọ̀hán òun náà wà lára àwọn tó jẹ́ sí pé kò gbà yín pé bídà àwọn ọ̀hárí jù bídà tó gbọ́dọ̀ jáde kó ní islam ni. Tó bá yẹ kí Abdullahi bin Abbas tó bá yẹ kó òun náà bá wà lórí àgbọ́yé pé gbogbo bídà ni kúfùrù ni Abdullahi bin Abbas kò bá gbà yín pé bídà ọ̀hárí tó jẹ́ bídà alákọ̀ọ́kọ́ tó ṣẹlẹ̀ nínú al-umma alayhi sallallahu alayhi wa sallam kò bá gbà yín pé bídà yẹn bídà kékeré ni. Àmọ́ tó ń fi pé ọmọ kò ní bídà ni wọn ó sì náà kọ́ṣà wọn Abdullahi bin Abbas gbìdájọ́ kẹfìrí wọn lórí. Kódà àwọn tí ò rọ̀já nínú wọn Abdullahi bin Abbas gbìdájọ́ kẹfìrí wọn lórí. Torí pé lẹ́yìn àwọn tí ò padà rọ̀já yẹn náà ayò tó pamọ́ o ayò tó bá wọn jà o. Abdullahi bin Abbas ní oṣù kọ̀ bá wọn jà kọ̀ bá wọn kọ̀ fi wọ́n lẹ̀ síbẹ̀ ìgbà wọn tó bẹ̀rẹ̀ sí máa bá wọn jà. Nígbà tí wọ́n pa Abdullahi bin Khabbab ìgbà wọn tó bẹ̀rẹ̀ sí máa bá wọn jà ìgbà wọn jẹ ní Abdullahi bin Khabbab ń lọ àwọn ọ̀hárí tí wọ́n parí ẹ̀ lọ́nà Abdullahi bin Khabbab wọn àti ìyàwó rẹ̀ wọ́n wà lórí nǹkan dùn ìyàwó rẹ̀ dẹ̀ lórí ń gbà yẹn kódà oyún yẹn ti fẹ́ tóbi àwọn ọ̀hárí tí wọ́n parí ẹ̀ ìgbà tí wọ́n parí ẹ̀ kẹ́ni bá wọn fáwọn ọ̀hárí wàllá ìkẹ́ni bá wọn fáwọn eléyìí wọ́n wá rí yàrá yìí wọ́n wá sálámà sí òun náà dáhùn sálámà wọ́n wá nípa kọ̀kalẹ̀ ìmtìhánu bẹ̀rẹ̀ ìdáhùn bẹ̀rẹ̀ kí lọ fẹ́ sọ nípa Abubakar ṣé àtúnwọ̀n sọ pé Dr. Alaro kí lọ fẹ́ sọ pa Dr. Alaro wàláì ọ̀yà Dr. Bini kí ni lọ́dọ̀ rẹ̀ wọ́n lọ ìbáwọ̀ eléyìí náà ṣe ń di Abdullahi bin Khabbab léèrè ní ẹ̀wọ̀ nígbà tí Abdullahi bin Khabbab tó sọ̀rọ̀ Abubakar tàwọn aláṣọ ọ̀yà Umar kí ni lọ́dọ̀ rẹ̀ ẹni lọ́wọ́ máa ń bá wọn lò ṣe kó báwọn náà ṣe máa ń dé yẹn Dr. Kini ọ̀yà ọ̀bẹ́ni Alaro kí ni lọ́dọ̀ rẹ̀ Habibu ọ̀yà kí ni dájọ́ Habibu lọ́dọ̀ rẹ̀ oníkìtì kan kọ́ kí ni oníkìtì kan lọ́dọ̀ rẹ̀ ẹ̀ẹ́mà nǹkan tó fẹ́. Ọbẹ̀ kẹ kàfárọ̀ wọn tí a bá ti pè wọ́n ní kébè mẹ́ta àwọn mùsùlùmí ti ní àtẹ́wọ́n wá ní à nítorí lélẹ̀ yìí èmi ò lè dáhùn rẹ̀ kúrò ní ìsàfà lónìí kébè yìí ni onírúdú ni ẹ olóhùn ọ̀gá paláró kébè yìí ni kí ẹni jọ fún aláró kébè yìí ni. Wàlọ́ọ̀hì láàbí àwọn ọmọ wọ̀nyí wàlọ́ọ̀hì ẹ̀mí wọn ti bí dúgan
ẹni tó sọ pé tó kọjá lókè ìbèrè ni kò lè dá ọkọ ẹ kàjára kan lárúbáwá o bóyá kò lè kọ ló kọ ara rẹ ní lárúbáwá ọlọ yìí ojú ló ní ẹni ojú ló ní ẹni lórí ká ó ní olóhùn ọmọ ìfẹlẹ arókó bí olóhùn bí olóhùn ọmọ ìfẹlẹ arókó bí wà láì tó mẹrẹ onírúurú mi jíjà olóhùn ọmọ alárúkọ ẹgbẹ pẹpẹ jíjà fún kérésì alárúkọ pẹpẹ jíjà kíndé onídọ̀ tí alárúkọ pẹpẹ jíjà fún kérésì àbíwọ̀ rẹ kó yé dé wàlọ́ọ̀hìn àbí àwọn ọmọdé ò dákẹ́ mọ àwọn ọmọdé ọmọbi tí kéwú darí kọ ìyẹn tẹ́ǹkà ń tẹ̀lé tóun kan rẹ sí kankan wàrọ̀ tóun kan tọ́kà túbúlé kẹrun lẹ̀ tọ́da fúlí ẹnu kíkà olú lówó tó bá ti fọ́ kílẹ̀ ẹnu lásán adarí tó kò ní dẹmọkírésì lẹ́jọ́ ẹ̀ tí kò bẹ̀ tí dẹmọkírésì lọ́dọ̀ yìí kí ni dẹmọkírésì lọ́dọ̀ yìí ọ̀yà kí ni dẹmọkírésì wàlá ẹ̀ mọ́ òkú à kí n tọ́kà ní alámàrí ti ẹ̀ ni ajọ́kọ̀ ẹ̀rọ ọ̀pọ̀ bẹ̀ tí dẹmọkírésì ojú wọ́n bá dé mu ojú ojú máa ti yẹ wàlá ọ̀yà lọ́dọ̀ kàkúrì kàkúrì jù lọ́dọ̀ rẹ̀ ọ̀yà kàkúrì ọ̀yà sọ́tí ọ̀yà lọ́dọ̀ kàkúrì rẹ̀ ọ̀yà wàlá ìdí ẹ̀sẹ̀ ti ní pé kò ní káfíìn tọ́lá ti ní káfíìn máa ṣe àlọ́ bùrọ́dà gidi ni ọgbẹ́ ìfọ̀kẹ́ gbọ̀ngàn yẹn tó wáyé ọ̀lẹ́ a ẹ̀jìnlẹ́gẹ̀ wà kí onírúurú ni brọ́dà yẹn olóhùn ọmọ títà fún ìkọsí ẹdínwó kí lẹ́yìn ìrọ̀lọ́ rẹ ọyá ìdìbò kí lẹ́yìn ìrọ̀lọ́ rẹ ẹ ṣùhánàlá bẹ́ẹ̀ náà làwọn ọkọ̀ wá yìí náà ń di abdullahi bin khabbab lérí ilé ń sọ ọkọ̀ kan bí ní rabidé sọfidi lórí ali sọfidi lórí muawiya bẹ́ẹ̀ ló ń kàlàyé kan pé àwọn ilé iṣẹ́ ń béèrè yìí àwọn mùsùlùmí ni wọn àwọn sọfájà nẹbi ni wọn nǹkan kan ni wọn ẹẹ òtítí àgbákò ntí hánùnù báwo lè máa ṣe máa ṣe ìyàwó aláwọ tó bá bẹ máa ìgbà yín ní tó béèrè lọwọ rẹ yẹn pé èdìbò kí lè dìbò lọdọ rẹ tọ́ba àdìpọ̀ ṣe sún náà ni wọ́n rí wọn gbọ̀n wọ́n rí kòkòtò wọ́n èrí ẹni mọ̀ hazọ́rọ̀ wọn kó wọ́n mọ̀ àwọn tí wọ́n mọ̀ hazọ́rọ̀ wọn o wọ́n mọ̀ wọn dáadáa tí wọ́n bá ti yọ ọmọ hazọ́rọ̀ wọn láì wọ́n èrí ẹni ọdún júmọ̀ àwọn ọwọ́ a tọ́ba àdìpọ̀ wáyé tọ́ba tọ́ba pé ọwọ́ ti fújì àjọ lórí mi o pé kọ́wá gbẹ́ yìí lọ́dọ̀ rẹ ọbẹ̀ fi ọ̀hún kéèké yìí ọba kọ́kọ́ rẹ jẹ́ nílẹ̀ náà so broda kí ni ìdìbò lọ́dọ̀ yín wọ́n máa wọ pé kí ni ìdìbò lọ́dọ̀ yín bò kí ni irú bẹ́ẹ̀ sí olómi irú bẹ́ẹ̀ dáfùdáfù olómi mí iná tí a mọ̀ pé èèyàn gbọ́dọ̀ máa ṣe mí mi. sọ wọ́n ti kọ́mọ́ ti fújì àdébi lórí mi àmọ́ wá gbàlà yí ẹ̀sìn ọwá ti kọ́mọ́ ti fújì àdébi ọ̀ wá gbàlà yí kẹsàn-án wà lọ́ ọwá kó lè bá torí tọ́ba torí lẹ́yìn rẹ̀ tọ́ba ti di lọ́la lórí àtọ́ tó kọ́mọ́ ẹni tó tí a bá rí kí n sálámà sí yín má tó torí pé orí pómi ìwùjú mi ni o tó yìí ní sálámà sí yín má báyìí padà tó yọ ewé tó yìí ní sálámà sí yín má báyìí ìsìn dáhùn sálámà yín má. kí ló bá dé ìwé kájàkàtà báyìí amúnijẹ amúnijẹ ọlọ́pàá ìwé tètè wàá láti bẹ̀rẹ̀ ni báwo ni láti di abdullahi bin khabbab ni bàtà abdullahi bin khabbab tó dáhùn kan wọn mú wọn ni ó ti di kẹfìrí báyìí bá mu lọ sábẹ́ ẹgbẹ́ kan nígbà tí wọn mú dábẹ́ ẹgbẹ́ dàbídùn dàbídùn bá jábọ́ ìkan wọn bá mú wọn dàbí yẹn lọ́ba jẹ́ ọjọ́ dàbídùn ní dàbídùn tó jábọ́ lórí ju rẹ̀ tí ìdíkọ̀ gbàyàn dá lọ́dọ̀ rẹ̀ ọ̀sán ó bẹ̀rẹ̀ pé ní dàbídùn o ó ní bẹ́ẹ̀ ni àwọn bẹ́ẹ̀ ni ẹlẹ́dẹ̀ kan tó ń bọ̀ ìkan ni wọ́n bá tún ní lọ́ba tó pa ẹlẹ́dẹ̀ ẹlẹ́dẹ̀ ọ̀sán ẹlẹ́dẹ̀ ẹlẹ́dẹ̀ ọ̀sán owó kọ́ pa ọba dúkìá oníjà lẹ́fẹ̀ẹ́ oníbẹ̀ ló ń gbà àtúntò ẹ̀bùn kọ̀ọ̀bá àbúwá ni ẹ̀yin pípù yẹ pààyàn ọlọ́run ọba o tó bá jẹ́ kí pé dàbídùn lásán lọ́jàbọ́ tẹ́nìkan mo jẹ́ mi fẹ́ ẹlẹ́dàáwó rẹ̀ nítorí ọba wíńtá lẹbi yìí gbogbo ń dáhùn yìí ojú àwọn kọwádìí ti nìyàrá kó ọlá ìwọn àgbọ wọn pa abdullahi bin khabbab nígbà tí wọn pa abdullahi bin khabbab tán ọba tó mú yàwó ẹ ìyàwó rẹ wọn sọ fún wọn pé ẹ pààyàn ọlọrun ọba yìí tó yìí o ẹ pààyàn ọlọrun ọba yìí ní obìnrin tí mo jẹ ọlẹ ẹdẹ tí fẹẹ gbẹgbẹ gíríkà ẹ ọba mú obìnrin yìí wọn kọ lanú ẹ wọn gbé ọmọ tó wà
nítorí ìyá lẹ́yìn náà wọ́n pàyà náà lẹ́kẹ̀kẹ̀kẹ̀ ìró wa ká lì tẹwárí bá ti wá pàdé ẹ̀rọ bíi ẹni pàdé ẹ̀mbà tó pàdé àdúlẹ̀ mùsùlùmá ìgbà tí wọ́n lọ bá lì wọ́n lọ wọ́n fẹ́ lọ bá lì dání ojú ọ̀nà náà ti wá pàdé àdúlẹ̀ mùsùlùmá tẹ́ ti wá pa ìró wa ká lì lójú ogun pé àwọn sọ̀wárí bí o wọ́n ti fẹ́ wọ̀lú tolúmọ̀tò alì ti jáde alì ti lọjà wọn kọfẹ bẹrẹ náà wọn kọfẹ wọlé sí àwọn mọlẹbí wọn lára wọn lọ kó àwọn ìyàwó wọn lọ kó àwọn ọmọ wọn àwọn sábà bá ń lé tọ́lẹ̀ dùn àìfà wọn jẹ ẹni tọ́ lẹ bọ́yọ̀ tí sàárẹ̀ nǹkan fún wọn lọ sójú ogun wọn pa wọn lọkùnrin wọn wa tó alì ti wá gbé pé àwọn sọ̀rọ̀ alì ti fẹ́ gbẹ̀yìn wọlé sínú òlu bí alì ti sẹ́rí padà nìyẹn lójú ogun àtàwọn ọmọ ogun rẹ̀ ó bàwọn àrí alẹ̀ lọ padà wá pàdé wọn ibi tí alì ti bẹ̀rẹ̀ sí pa wọn nítorí bẹ̀rẹ̀ sí máa jà nìyẹn tó alì pa wọn nípa bùbọ́ọ̀tì ni nípa ẹni tó gbẹ́rù gan rí tó ń pa mùsùlùmí tó dẹ̀ fẹ́ wọlé láti wá kó àwọn dúkìá mùsùlùmí àti láti wá so nǹkan tí alì ti pa wọn nìyẹn so ẹyẹ bíi asfaw tí a padà kà tá a ti kà nígbà tí alì fẹ́ bí wọ́n lè rí pé àmùsùlùmí hum قال من الشرك فروا المنافقين هم قال إن المنافقين لا يذكرون الله إلا قليلا قالوا وما هم قال إخواننا بغوا علينا سو آتك أصعب يتلي ما بيعلي يقع إلى جو أو خوائج تطبع كسي مسلمين أسي لبو نواسي منافقون وانسي الجن وانسي لبو غن وانسي منافقون كمسلمين وما يوالي واتفن بورك مريجي والوري so eléyìí láì jẹ́ pé wáyé pé abdullahi ibn abbas rọ́bì ọ̀gọ́ ẹ̀ń kò fún àwọn ọ̀wárí yìí dájọ́ pé wọ́n di kèfèrí síra nìsí so eléyìí láì ó jẹ́ ọ̀rọ̀ látọ̀dọ̀ abdullahi ibn abbas rọ́bì ọ̀gọ́ ẹ̀ń náà ní ọwọ́ ìparí lọ nínú àwọn nǹkan tí a tún ní láti mà òun náà ni àwọn àṣàrò kátó wá látọ̀dọ̀ abu umama albahili rahima rọ́bì ọ̀lànà àti àwọn báàbù sọ̀hábà àwọn apákan sọ̀hábà nínú wọn náà ni anas bin malik rọ́bì ọ̀lànà náà ṣẹ́ra lọ́wọ́ ní tíra alhawadithu walbida في الإمام أبو بكر الفرطوشي المالكي رحمه الله تعالى من أبا رت مبسوعي أبا مبسوعي في طريقه لفك أبو همام الباهلي رضي الله عنه أما بدا كان سلم عينا تجد في أبو همام الباهلي بجي بانو جسر لي أما بدا عنه kò fún àwọn tí wọ́n ṣe dídá àyín nídàájọ́ kó wọ́n di kẹfẹ́rí náà eléyìí báyìí ó wá ní àtọ̀dọ̀ àbújáda ọ̀bí ọ̀la ẹ̀ àbújáda wọ́n ní ankaro ma adraka ba'da mawti an-nabiy sallallahu alayhi wa sallam wa lam ya'rifuhu min ahwali rasulillahi sallallahu alayhi wa sallam wa qala az-zuhri al-imam az-zuhri rahimahullahu ta'ala wọ́n ní dakhaltu ala anas bi dimashq wọ́n ní àwọn wọlé tó anas ibn malik radiyallahu anhu ìkàrí àwọn sahaba nabi ni tó jẹ́ ọmọ tí ó gbé ọ̀dọ̀ nabi sallallahu alayhi wa sallam sọ̀rọ̀fọ̀rọ̀ zuhri wọn làwọn wọlé tó anas ní damascus wàhúwà yẹ́pùtì wọn náà wá bá anas lẹ́ni tí ń sun ẹkún náà wọn nígbà táwọn bá anas lẹ́ni tí ń sun ẹkún pàkúrtù lahù wọn ni wọn sọ fún anas pé malik kí kíni ń pa ọ lẹ́kùn rẹ̀ anas bin malik pàkọ́ọ̀lì anas bin malik sọ pé má a ṣe án ní má a dọ́kítù ilà àríyìn sọ́lá وهذه الصلاة نعم أبقى تقول ما أعرف شيئا مما أدركت إلا هذه الصلاة أنا جمالك من تنقى ملكم هنا نيكوي من كتم الباء لذلك النبي صلى الله عليه وسلم إن ريك كتسكما تاويني في انتي تجوتا يا نبي بو بو سوان تنيا إبادة لوني
gbogbo àwọn nǹkan tá ń ṣe lónìí ọ̀nà tí wọ́n ń gbà ṣe ọ̀nà tó yàtọ̀ fún nǹkan tí mo bá lásìkò ànábì sọ́lọ́ aláwọ̀ sọ́lá mi eléyẹn ló mú mi tí mo fi kiri mọ́nú lé tí mo ń sun ẹkún fún àlùwọ́n mọ̀ yìí lórí wípé wọ́n ti yí àlámà ilé ẹ̀sìn wọn padà wọ́n ti yí padà kúrò lórí bí ànábì sọ́lọ́ aláwọ̀ sọ́lá mi ti gbé wa. Ó wá ní ilá àárí ìsọ̀lá ó ní ẹnu nǹkan ẹyọkan tí mo mọ̀ tí ò yí padà òun náà ni wọ́n tí wọ́n kì í. Àmọ́ tí wọ́n ti lè yọ̀ lẹ́tọ́ bá ti lè yẹ̀ lẹ́yìn ọ̀run nìkan gbogbo àwọn ìbáàlà yòókù láti fi dídá bọ̀ òun náà ti yí padà lórí bá nàbì sọ́lọ́ aláwọ̀ sọ́lá mi ti ń ṣe. Ànàjọ̀nù náà yìí ni wàhálì ìsọ̀lá ìrún tá a wá tún wí ìgẹ ta lọ sẹ́kù ìgẹ òun náà tó nìyí wọn ti ra láre àsìkò tí wọn ń kírun nísìnyí ó yàgò bá àsìkò tí wọn ń kí lásìkò ànábì sọlọ lọwọ àwọn ẹyẹ sọlọ eléyìí báyìí kí ni ànábì sọlọ máàlì gẹ òun ni pé lásìkò ànábì sọlọ máàlì kíga ẹrọ irun tó tún sẹkù tóun ti bẹ́ẹ̀ lè sọ pé ó jọ táyà nẹ́bì òun náà tó nìyí àwọn èèyàn lásìkò yẹn àsìkò tí wọn ń kí tọ́wọ́fẹ́ tí a sì rí àsìkò tó òrùn bá ti bẹ́ẹ̀ wọlé tán kí mẹ́bíìsì ti bẹ́ẹ̀ wọlé yẹn àsìkò yẹn máa ń tí a sì rí. Ẹnìkan wá ní ilé ìbáyìí ẹ̀ṣẹ̀ ni kí ẹ̀ṣẹ̀ ta ṣírù sọ̀lá ká lọ́rùn lára tí àsìkò rẹ̀ ti jáde ká máa tí a sì rí lásìkò mẹ́gírì ká máa kí dúró yìí lásìkò àsìrì ká máa kí ìran ìṣáyè lásìkò sùrùṣe wọ́n ní ẹ̀ṣẹ̀ ni ẹ̀nà ká ṣe tàṣírù sọ̀lá ká lọ́rùn lára ká sì kọ̀rọ̀ fi jáde àwa ni eléyìí yìí ṣẹ̀ṣẹ̀. Nítorí pé ọ̀tọ̀ ni pé kí ẹ̀ ṣe tàṣírù sọ̀lá kí ẹ̀ lọ́rùn lára ká sì kọ̀rọ̀ fi jáde ọ̀tọ̀ ni kí ẹ̀ láti sọ́ka pé nǹkan tí wọ́n ń ṣe lásìkò ánẹ́sì mọ́lì kété báwọn eléyìí àkọ́rọ̀ kété kó wọ́n lọ́rùn lára nìkan bá wọ́n tàyí pásìkò yẹn gangan lọ́yẹ káwọn máa kí. Wàhálà bíi bídí adùn fún ẹ̀sìkọ́s eléyìí láyìí bídí àríwá àdìsọ́kànù nítorí pé gbogbo tí èèyàn bá ti ń ṣe nínú ẹ̀sìn láti fi jọ́sìn fún ọlọ́run ọba tọ́jú èrò ìbáàjá náà lẹ gbà lérò pẹ̀lú ẹ̀sìn ẹ̀fín sí ọlọ́run ọba àmọ́ nǹkan yẹn wá sínú ẹ̀sìn ẹ̀ wá ń fi nǹkan yẹn jọ́sìn fún ọlọ́run ọba tó ń pè ní dídá nìyẹn gbogbo ìlànà gbogbo tí yẹn bá fi ń jọ́sìn fún ọlọ́run ọba tí ò wá sí nínú ẹ̀sìn tó yẹn fi jọ́sìn fún ọlọ́run ọba tó ń pè ní dídá nìyẹn tó àwọn eléyìí báyìí wọ́n gbà wípé àsìkò tó yẹ káwọn máa kí gẹ́gẹ́ fún lásìkò yẹn so àtàwọn nǹkan míì tó yẹ pé wọ́n ti yí padà òun lọ́kọ̀ àti ànẹ́sìn náà lè ṣ tùmùtàtàn wá bí ànẹ́sìn mọ́lì kìlẹ̀ rẹ̀ ànẹ́sìn mọ́lì kan bí ọba ẹ̀hún ó nítorí pé gbogbo àwọn nǹkan tí wọ́n tọ́ tí òun bá lásìkò ànẹ́bì àwọn yẹn ti yí padà lónìí lórí ẹ̀. Nínú lọ́dún mi wọ́n ní máa kú ntù àríwú ṣe án àlẹ́ àdé ọ̀sùn ilé ayé tó lọ́lọ́ sọ́lá ńlá kọ̀dé àǹkà tó wùlẹ̀ o. Ànẹ́sìn mọ́lì tó sọ fún Zuhri ó ní òun ọmọ nkankan lásìkò ànábì sọlọ lọwọ sọlá táwọn ń ṣe àkọkọ jáde pé tóun bá rí wọn táwọn yẹn bá ń ṣe lónìí òun ṣàkó pé eléyìí báyìí báyìí láyà ànábì kọ yìí lẹ́ńṣe yìí. Ó túmọ̀ sí pé lásìkò tí ànábì máàlìkì sọ̀rọ̀ yìí àwọn nǹkan àwọn èèyàn wọ̀nyí wọ́n ti yí àwọn nǹkan yẹn padà wọ́n ti yí padà kúrò lójú ọ̀nà bí ànábì máàlìkì ṣe bá ànábì ṣe sọ́ni ánìsì náà yìí sọ pé òun ọmọ nkankan nínú àwọn nǹkan táwọn wà lórí ẹ̀ lásìkò ànábì sọlọ lọ́wọ́ àwọn ọ̀sẹ̀ ńlá àgbáyé pé tóun bá yí ká bá tó ń fi àwọn nǹkan yẹn lónìí òun ó sì tako yí ká eléyìí láyé báwọn ṣe máa bọ̀ yẹn nítorí tó ti pè ní bíbá ànábì yẹn. Tá a bá yí báwọn ṣe ń ṣe àṣàrù lónìí pé pé a tako pé eléyìí báyìí máa ṣe rákùn bẹ ẹnu tí a ń sako lára àwọn bíkìrì tá ń ṣe ó ní pé bánàbí ti sẹ́kọ̀ yìí ìtánẹ́tì náà lè ṣe sọ nìyẹn. Tá a bá rí àwọn èèyàn lónìí tó bá bẹ̀rẹ̀ sí máa ṣe tàwa sùn tó bá bẹ̀rẹ̀ sí máa ṣàdúrà tó wá fi kẹ́kẹ́ ṣàkàtọ̀ ẹ̀rí kẹ́kẹ́ ṣe tàwa sùn tó bá fẹ́ ṣàdúrà ká fi kẹ́kẹ́ ṣàkàtọ̀ lọ́sọ̀rọ̀ náà bá fi ọlọ́run mọ́ta àwọn ìtẹ́ẹ̀rẹ́ àwọn ìmẹ́ẹ̀ àwọn orúkọ ọlọ́mọba àtàwọn òròyìn ọlọ́mọba wọ́n fi ọlá ànábì tọrọ lásìkò ànábì wọn àti sọ pé ọlọ́mọ mẹ́ta wọlé ànábì mọ́tà ṣe kábàá fún wa ṣé ànábì ọ̀wá máa bóun ṣe lọ́lá lọ́dọ̀ ọlọ́mọba jù àwa lọ́rin ṣé bá ànábì náà ní ń ṣàlàyé bọ́lá àwọn ṣe tá a lè mọ lá ànábì bó ṣe tó láì ṣe pé ànábì ń ṣàlàyé ẹ̀ fún wa ni jamaa bó dàgbé ma bọ́lá bá ànábì ṣe lọ́lá lọ́dọ̀ ọlọ́run ṣe mí látọ̀dọ̀
àwọn ẹ̀rí tá a rí pé àrẹ́bí ní ọlọ́wọ́ bá ṣe nǹkan báyìí fún mi ọlọ́wọ́ bá ṣòro báyìí fún mi àti inú àlùkò à ń sáré bí gbà wá látọ̀rọ̀ náà bá ibẹ̀ ńlá tí mo bá nàbí ṣe tó látọ̀rọ̀ náà àti mo bá nàbí ṣe tó látọ̀rọ̀ náà ó túbọ̀ sí pé àrẹ́bí tó kọ́ wa ní bóun ṣe tó látọ̀rọ̀ náà yẹn òun fún rẹ̀ náà mọ bó ṣe tó kọ̀gbàgbé ọlọ́run mọ́tà wọ láàmà káàmà àhẹ́lì ibrahim àrùn màkọ́mà àhẹ́lì ibrahim ò sí láti wà nẹ́bí ọlọ́run mọ́tà wọ láàmà bẹ́ẹ̀ sílẹ̀ àtìkì ọlọ́run mọ́tà wọ láàmà ọ̀sán àti márúwà ọlọ́run òbí rẹ̀ méjèèjì ayé láti mẹ́ta ọ̀rọ̀ sẹ́kọ̀ ìdánẹ́bí gbogbo àwọn tá a wí sẹ́kọ̀ sí láti wà nẹ́bí bẹ́ẹ̀ sílẹ̀ àtìkì ò sí láti wà nẹ́bí ọ̀sán àti márúwà ńkọ màkọ́mà ibrahim ńkọ anẹ́bíjì máa ń bẹ lọ́hùn kó dàdé bíi pé nígbà míì sáré máa ń bẹ lọ́hùn tó bá ka lára àlìkínbà anẹ́bí ọjà bọ́ àlìkínbà anẹ́bí ọjà bọ́ níbi tí ń sàdúrà tó ka lára dé abúlákì ní ẹ̀sọ̀ wa mú un tí ó tó máa fi ṣe ìjà pàṣẹ anẹ́bí ọjà tó wà náà ọ̀rọ̀ ti gbádùá rẹ̀ anẹ́bí ọjà sàdúrà ààyè ẹnikẹ́ni tó bá anẹ́bí ọbẹ̀ ṣe gbéra ga ni sáré mi náà ni méjì làtìkì àrẹ mi náà ni sọfọ àti márùwà ọjà ìgbé pàdébí ọbẹ ṣe gíraga ni ní òfin ọlá nẹbí sọrọ àti àwọn sọ àbà tó wáyé pàdébí kọlẹkọ tó sára yọ ọlá rẹ fún wọn táwọn sì tún rọlá nẹbí pẹlú ojú wọn tẹmáwọ tó rí ọlá tó ń bẹ bá nẹbí pẹlú tó táwọn nẹka ṣe rẹ bá nẹbí tó túbọ̀ sí pé ẹni ìyọnu ọlá ní tòótọ́ táwọn rí kíré táwọn ní ọ̀pọ̀ láti tọrọ tabawari yẹn lórí tí wọn ń sàdúrà tí wọn ń tọwọ bẹẹ ta kàtọ tọwọ ní ọlá nẹbí sẹwọn tó nù kẹta kàtọ yín lórí nìyẹn dúkìá eléyìí yàtọ sí fẹlẹ ṣe lásìkò ànẹbí nǹkan tí arásù ń bálí kìtọ nìyẹn pé gbogbo àwọn kẹta wọn mọ lásìkò ànẹbí tó máa ń ṣe kò sí kẹkẹ ní ẹ lórí táwọn yẹn ń ṣe àbíkò ń ta kò pé á bá ti ń ṣe lásìkò ànẹbí kọ́ mo fi mọ àtọjú rẹ yẹ wá pé láti wà lẹ́gbẹ̀ẹ́ ọmọdé tàwá sùn làbí wọn kí n ṣe tàwá sùn bóde àwọn ọmọdé tàwá sùn ìdìjọ àyè sọlẹ̀ ṣe yìí wọn a máa wákàtọ̀ lọ́sọ̀rọ̀ náà bá pẹ̀lú àdúrà àwọn ẹni rẹ pé à àríkẹ́lẹ́ gbájá súnmọ́ náà wọn bá ọyá bá abẹ lọ́hùn wọn a máa ṣe bẹ́ẹ̀ àríkẹ́kọ́ ni àríkẹ́lẹ́ gbájá ẹni ọlọ́run óyà fún kájọ fún yàn ẹni ọlọ́run tó bá abẹ lọ́hùn óyà sọ fún kájú ẹlẹ́kájú ọlọ́run mẹ́ta wọ ọlá ẹni ẹ̀rẹ́ tí ń jẹ́ lágbájá mẹ́ta ṣe nǹkan báyìí fún wa eléyìí ọ̀sọ́ àwọn sàhábò ṣe ká fọ́ láyẹ̀ ẹ̀bẹ̀ lọ́hùn àmọ́kárọ̀ báyẹ̀ pé ọlọ́run abẹ́bí ọjà kàtọ̀ lọ́sọ̀rọ̀ lọ́wọ́ lọ́wọ́ abẹ́ lọ́wọ́ bá lórí àlámọ̀jọ́ nǹkan báyìí ṣẹlẹ̀ sí wa òun náà balógun jẹ́ ń kéńjọ́ tí ó ju ọ̀rọ̀ lásìkò àwọn sàhábà tí gbogbo nǹkan jóná mẹ́lẹ̀ ẹ̀rí pé kódà orí yín ń balẹ̀ lànàbí wà sálẹ̀bí ṣe kúrò àlọ́wọ́ sẹ́ni tẹ́tí wá bá nẹ́bí tí ànẹ́bí bá abẹ́ lọ́wọ́ wàhálà yìí ti kọ́ o gbogbo nǹkan ó kóso jóná sẹ́n níbẹ̀ náà lànàbí ti ṣé òun ọ̀mọ́ lọ́wọ́ ń bẹ̀ pékè ìbèjì lẹ́sẹ̀ wá bá nẹ́bí àmọ́ àtẹ̀wọ́ sùn ìbìjù kí á ti akpàtọ̀ lọ́sọ̀rọ̀ náà pẹ̀lú àdúrà ẹni rẹ wọ́n mọ̀ pàdé bíi sọ̀rọ̀ lọ́sọ̀rọ̀ ẹni rẹ lọ́dọ̀ náà bá ẹni rẹ sì ni ọlọ́run ọba àti máa gbá àdúrà tí wọ́n ju ẹni tí òkú wọn lẹ́yìn ipò lọ náà fi lọ́ bá nẹ́bí ẹni yìí náà máa kọjá ọlọ́run ọba bẹ̀ fúnra rẹ ọlọ́ bá nẹ́bí lókè láyé báyọ̀ ń bẹ̀ ni pé ẹ wá wo báwọn èèyàn ti ń bẹ́ lọ́run sébà yìí ẹrìkẹ èèyàn takò intanẹti ọmọ ẹlẹkẹ sọ nìyẹn pé òun ọmọ nkẹkẹ lásìkò anẹbi sọmọ ọmọ àwọn ẹlẹsẹ náà àbíkọjẹ ti pé tóun bá rí àwọn èèyàn sáńtẹ lónìí tóun takò pé ha ilé báyìí ó ní nǹkan yẹn wá lọfàá ìbànújẹ káwọn yẹn ti yí padà wọn ti yí àwọn nǹkan ìbánẹbi ṣe ń ṣe wọn ti yí padà wọn máa ń ṣe lọnà míì àwọn ìbàdí àtìwọ̀n yìí wọ́n ń ṣe lọ́nà míì tó yàtọ̀ fọ́nà táwọn mọ̀ lásìkò ànẹ́bí òun ni mo kiri mọ́lẹ́ tí mo sunkún sí àdùnmọ́ ànẹ́dùnmọ́lẹ́ kí kiri mọ́lẹ́ ó ń sunkún tó ń ti bẹ́ẹ̀ ànẹ́dùnmọ́lẹ́ kí kiri máa ń jáde yóò ṣe lọ sí ìrìn lẹ́yìn àwọn yìí wàlọ́ọ̀nì àbí ànẹ́dùnmọ́lẹ́ kí o ṣe kí ni o yóò jáde yóò ṣe lọ sí ìrìn lẹ́yìn wọn ànẹ́dùnmọ́lẹ́ kí o sálá tòun ti bẹ́ẹ̀ nítorí pé àwọn àlùmọ̀dé kọ́ àwọn nǹkan tó lè kópa ọ̀rọ̀ báyà àwọn nǹkan tó pọ̀ ni ṣé bẹ́ẹ̀ yìí dì so nínú ẹ̀ náà nílé ìtànṣe yìí wà àmọ́ tòun ti bẹ́ẹ̀ kọ́sọ́ wọn dìde ìfòrí ṣé bẹ́ẹ̀ yìí dì so kò sọ wọn dìde ìfòrí alẹ́dùnmọ́lì kìí ṣe pẹ̀lú wọn gẹ́gẹ́ bí mùsùlùmí tòun ti wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí wọ́n afawa abudarda eléyìí báyìí alimami bukhari gbà wá nínú sahihu wọn ní kitabu sọlá
ni kitabu sala ni sahih bukhari an ummi darda la tada ya darda kite yawo abu darda qalat ya darda iso ipe dakhala alayya abu darda mughdiban wani Abu Darda, yawa iso pe Abu Darda wole o wole o wole so mi leni tin binu ga faqultu lahu ona wa so fu Abu Darda bi pe malak kilo ti o to binu to bayi faqala Abu Darda wa so pe wallahi ma a'rifu fihim shay'an min amri Muhammadin illa annahu yusalluna jami'an Oni ka jin biu ti ni tin bibinu ti mo fi wole ni tin binu to bayi oni pe awon eyan mi lati kori irin kaka ti won se ti mo wa n bayi ba n se lati kwa nabi ju to won kan ki won jama lo enu ka ji mori ta sebu to do ru eni kan se lati kwa nabi ju to won ki won ni jama awon ko gbo nkan yo pa rabata won se ko wa jo bi mo se mata n se lati kwa nabi malai lai illa annahu yusalluna jami'an enu ke yo kan ni pe won ki ni jamaa jamaa e won ka do tele ni bayi ton ti be yusalluna jami'an wa yusalli ma'ahu abu darda won ki ni jamaa abu darda na ti ki o pelu wa abu darda ti n ba wa lo ke di muslimi abu darda ti ba to muslimi ni won fi na o fi islam won le fun wa ama awon aburu ti won se yi pe ti won ti yi opolopo awon nkan pada yi doya to fo na ti abuja da ma to n gba se lati pa nabi sallallahu alaihi wasallam o na abuja da mbi le wale lori e ge ni mo gba sunna o te ma binu ti inu ro ma baje to ba ra le fun se dija abi jama ta ba ra le fun se dija anti se lo ma du abi ma baje ati le to je mo kafiro ni o ati le to so ati ke beru nu bidia ni o ati le ti o so ati ke beru nu bidia e wo le yo ri ti ni baje e wo le yo ri ni lo bidia ti yan wa do Iru ele ibayi ni deji Abu Darda. Abu Darda o gege ba wa no se ni pe won ni kefe yi lori awon bija to so won ni kefe yi. Be a ma bi ni won lori lori kini. Lori aburu ko nse. Ele ibayi o ni al-Imam Ibn Taymiyyah rahimahullahu ta'ala. Do so nu tira re ka to ni al-iman. Al-Imam Ibn Taymiyyah ni a ma ko ni la yin. Lodi won bi ja ti ba nbe lara re. A ma bi ni ti a ti ma ko ni la re. Lodi won bi ja ti nbe lara re. Bákan náà a máa wá ní bẹ̀rẹ̀ lójú wọn dáadáa ti ń bẹ lára rẹ̀ nítorí pé bíi díà ti ń bẹ lára rẹ̀ yìí kò sọ́ di kejì yìí so a máa ní bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀ náà ni tí wọ́n ti a ní bẹ̀rẹ̀ àìsò kórìíra rẹ̀ a ní bẹ̀rẹ̀ torí dáadáa ti ń bẹ lọ́wọ́ rẹ̀ a dẹ̀ kórìíra rẹ̀ torí aburú ti ń bẹ lọ́wọ́ rẹ̀ a wá gbọ́dọ̀ kórìíra rẹ̀ sẹ́yìn Àlọ́run tèmi yà ni gbogbo ẹ̀kẹ́ ni tó bá ti sọ ike ẹni tó bá kọ́sí bíbí àti ọ̀yọ́ jáde fún Islam. Wọ́n máa hé ti wọn yẹn yẹn bá ti máa ń bá kéde ìlú wọn bá wọn lò. Àlọ́run tèmi yà ni kọ̀ọ̀rì jíru ẹni bẹ́ẹ̀. Ṣé wàá níbi? Eléyìí báyìí lọ́pàá sí Abu Darda. Ó ti jẹ́ sí pé ó ń lò. Ó sì ń bá wọn ṣe gẹ́gẹ́ bí Mùsùlùmí. Wọ́n jọ ń kírun papọ̀ wọ́n jọ. Àmọ́ ó ń bínú sí wọn lórí àwọn aburú bíbí àti ìbẹ̀lọ́ wọn. Inú rògbò ó kórìíra wọn nítorí àwọn ti ń bẹ̀lọ́ wọn aláburú. Ó sì nífẹ̀ẹ́ wọn nítorí dára ti ń bẹ pẹ̀lú wọn. Ó ń tàṣípọ̀ pẹ̀lú wọn. Nàìjíríà رضوان الله عليهم أبو همامة الباهلي أتبعوا بلونا والصحابة أكو سابلوا بعدك لا سلوا بك أخواني أبو الإسلام لا إله إلا الله سبحانك الله وبحمدك سبحان لا إله إلا أنت أستغفرك وأتوب إليك جزاكم الله خيرا أنا بعدي وأنا صلى الله عليه وسلم تري أنتو بسي أبو Ìpàfẹ́ tó ń sọ nípa mọ̀lúdì pé ànábì òfin ṣe mọ̀lúdì báyìí. So, èyí tí wọ́n sọ fún ọ̀pá ànábì ṣe mọ̀lúdì o, ànábì ò ṣe mọ̀lúdì rí o, ṣe mọ̀lúdì ọ̀dà. So, fún àwọn ọgbọ́n ẹnu pé ẹlùmí oyún tó ń wá fàlà sínú. Gbogbo tó sọ́tà báyìí kò ní ráǹfààní bẹ́ẹ̀. Ìlú wa fàlà jẹ́ gbọ́lẹ́sẹ̀. Afa fọwọ́ kí ó sàmìláwà. A nípa ìbéèrè tán bèèrè lánàá. Ìyẹn mi bèèrè pé àwọn máa ń gbọ́ tí
yàtọ̀ máa sọ pé ohun sọ̀sùn kò ba àlùwàlá jẹ́ wọ́n ní sí lóòótọ́ ni. Naam, jazakum Allah khairan. So kí àlórí ọ̀rọ̀ fún wọn yẹn fẹ́ẹ̀ kí ó bá sàtìgbọ́ ọ̀rọ̀ kí wọ́n bá wá sọ ní látara wa. So kí ni náà tó sọ bá ti sọ kọ́mọ àdájọ́ à wọ́n wí sí lẹ́nu ni ọ̀rọ̀ tó wí nù ẹtí mo wí pọ́n yẹn o ṣé wà níbi. So ànábì sọ̀rọ̀ lọ́wọ́ ọ̀hún ẹ̀sẹ̀ là mo ṣe máa rí lórí kò sí ọjọ́ bí ẹ̀rí táwọn ibi ti kú ṣé wà níbi. So ànábì ò ṣe máa rí lórí rárá. So lábẹ́ àwọn tí ń ṣe máa rí lórí lónìí wọn ti tẹ̀lé lánà ànábì sọ̀rọ̀ lọ́wọ́ ọ̀hún ẹ̀sẹ̀ là máa rí lórí dá bídáà ni máa rí lórí àdáńdá ayẹyẹ ní ẹsẹ̀ ni. So gbogbo ẹni tí wọ́n ti máa rí lórí nàbí yìí sọ̀rọ̀ lọ́wọ́ ọ̀hún arọ́wọ́ ni bẹ́ẹ̀ kò lọ já oko bẹ́ẹ̀ ẹ rí pé ànábì fún ara rẹ̀ ọmọdé tí wọ́n bí kódà ànábì sọ̀rọ̀ lọ́wọ́ ọ̀sọ̀lá mọ oṣù tí wọ́n bí tó ń ti bẹ́ẹ̀ ànábì sọ̀rọ̀ lọ́wọ́ ọ̀sọ̀lá mọ ìyá ọjọ́ ìsọ́tọ̀ kò lè ya oṣù ìsọ́tọ̀ fún ayẹyẹ mọ́ dídùn kò ya sọ́tọ̀ rárá. Bẹ́ẹ̀ làwọn sọ hábà náà wọ́n mọ bàrà ànábì jù wá lọ ànábì ti tóbi lọ́dọ̀ wọn jù wá lọ wọ́n sì máa pálí ànábì jù wá lọ. So àrí kankan náà wọn sọ hábà ànábì tó ṣe mọ́ dídùn àwọn tó bẹ̀rẹ̀ mọ́ dídùn àwọn ṣí àní wọn àwọn fa òpin jù àwọn náà bẹ̀rẹ̀ mọ́ dídùn. So kọ́ lọ́ba kó sànù wa. So mọ́ dídùn sínú ẹ̀sìn náà ìbéèrè sábẹ̀ yìí wọ́n ní pé ìjẹ́ oorun sísùn tó ba àlùwàlá jẹ́ àrí. Náà oorun póríṣiríṣi àwọn oorun kan gbẹdẹ́gbẹ́ tí yẹn bá sùn kò ba àlùwàlá jẹ́ àwọn oorun kan tí gbẹdẹ́gbẹ́ tí yẹn bá sùn kò ba àlùwàlá jẹ́. Ẹni tó bá sọ pé gbogbo oorun ni ọ̀ba àlùwàlá jẹ́ oorun lórun jẹ́ ẹ wá bí léèrè pé oorun tá a bá sùn lálẹ́ báyìí àlùwàlá tá a bá ṣe lálẹ́ báyìí tá a ṣe tá a fi kí ẹ̀yìn ṣe àyè. Ó sì dá mi lójú pé mi ì so mi ì sì lọlé ìtọ̀ bẹ́ẹ̀ ni mi ì lọlé ìsìgbọ̀nsẹ̀ mo wá sùn bẹ́ẹ̀ pẹ̀lú àlùwàlá yẹn tó bá di sóbìrì ìjọ kejì tí mo lè fà àlùwàlá yẹn pé sóbìrì ẹ̀mí lè gbẹ́sọ̀rọ̀ náà máa ń fi rú àlùwàlá yẹn tí máa ń fi rú àlùwàlá yẹn pé sóbìrì gbogbo aláwọ̀ pé bí oorun báyìí oorun tó bá àlùwàlá yẹn kódà àlẹ́bí yẹn fi rú àlùwàlá yẹn àlùwàlá yẹn dáì àlẹ́bí yẹn ti tẹ̀ sí ìlú ni àlẹ́bí yẹn fàlùwàlá sí ni. Àmọ́ oorun tó bá yẹ sí pé oorun tí ò pẹ́ ni ṣé bá níbi tí gbogbo ẹ̀yàn ò sì ti gbogbo ẹ̀mí sùn lọ tí gbogbo ẹ̀mí yẹn ò sùn lọ ṣé bá níbi yìí. So àìrí oorun báyìí ò bàlùwà lájẹ́. So irú oorun báyìí lásìkò ànábì àrí pé àwọn sàn ábà sùn níjọ́ tá ànábì sọ lọ́wọ́ ọ̀sọ́ra bẹ́ẹ̀ fihàn fún wa. So ànábì wọn ti wá ṣe yẹ tọ́mà ànábì wọn rántí fóun ní ìjànàbà lára òun ò tí ì wẹ ìwẹ ìjànàbà ànábì wọn wọlé lọ ọba lọ wẹ ìjànàbà nàìjíríà òkè dé àwọn sàn ábà ti sùn kódà ọ̀pọ̀lọpọ̀ yọ̀wáyà ni wọ́n ti ń ṣe kíni o wọ́n ti ń hàn ọ́n síra ní ká láwọn yọ̀wáyà pé ni wọ́n ti ń hàn ọ́n ti ní ànábì rẹ̀ jẹ́ ànábì jẹ́ jí wọn síra ní tòun. So bẹ oorun jọ́nà lọ́hùn kété kí wọ́n bẹ̀rẹ̀ nílẹ̀ tí wọ́n sùn lọ gbà sẹ́wọ̀n ní sábà yìí sẹ́wọ̀n pé kódà ọ̀rọ̀ kéèyàn tí kó báyìí kó ti máa ti gbọ̀n kọ́ máa sọ ìmọ̀lẹ̀ kọ́ máa hàn ọ́n tí àwọ́pọ̀ lọ ṣùgbọ́n ọ̀gbọ́n sànù wa. So oorun tí òbá ti jẹ́ oorun tó deep tí èsì oorun tó gùn tó yẹ pé ẹnìyàn wà ní máa ń ṣe má rárá sòrò oorun bẹ́ẹ̀ kò bàlọ́ lájẹ́ àmọ́ tó bá jẹ́ oorun tó gùn tó wúwo tó sì deep sòrò oorun bẹ́ẹ̀ ó ti bàlọ́ lájẹ́ ni wọ́n lọ́wọ́ àlọ́. Àbáyá ìrírí rẹ̀ kejì káṣọ yẹn kò di ọ̀la. Sọ́rí o. Yóò di ọ̀lọ́ tí ó bọ̀ wá ṣe àlá. Lójú ayé ànábì sọ̀rọ̀ lọ́wọ́ ọ̀sánná wọn kí ń kọ́ hadith kalẹ̀ pé wọ́n bá dàpọ̀ mọ́ alkohol kẹ́rì pé sí lóòótọ́ lọ́rọ̀ yìí. Naam. Wọ́n ní àwọn tó kọ́ ayé ànábì sọ̀rọ̀ lọ́wọ́ ọ̀sánná pé wọ́n kí ń kọ́ hadith kalẹ̀ nítorí kí wọn bá dàpọ̀ mọ́ alkur'an. Náà ilé báyìí kò rí bẹ́ẹ̀. Àwọn àsìkò kan ń bẹ lásìkò ànábì sọ̀rọ̀ lọ́wọ́ ọ̀sánlá tó jẹ́ pé wọn fi ń kọ́ hadith kalẹ̀ ń tó kọ́. Ànábì sọ̀rọ̀ lọ́wọ́ ọ̀sánlá pé lájà tó wà ní síwọ̀n alkur'an
ale bi ema fon kaka je ba gbole no ni la to fal qur'an fa man kataba anni si wal qur'an fal yamshu ale bi ni taba wale ni ti ko si wa je kento ma soro yi o ti fa won oro mi le no ni ti mo so la to fal qur'an ko lo pare bi ni ba ni na ti di sol qur'an kon ba je ti oro ti si oro al qur'an yo da pa ko moral qur'an mais il va donc pas parler du time quand Anabi sallallahu alayhi wa sallam yonda fun awon apakan awon sahaba lati ma ko hadithu kale siwa ni so won je ko hadithu kale da da ni ti ju aya Anabi sallallahu alayhi wa sallam so abe hadith ala ko ti mo ko mu wai so on ni awon yan man da won ta ma rin ga mi so so ko ya won ti te di wi won ko hadithu Anabi kale lati Anabi sallallahu alayhi wa sallam wọ́n jẹ́ máa ń ké gbogbo nǹkan nínú islam ó máa ń ní maroochy ó máa ń ní stages àwọn stages kan bẹ̀rẹ̀ sí pé nǹkan kan lè má wà aláwọ̀ tètè abáwá ti rí pé nta ń bẹ̀rù fún nǹkan yẹn nǹkan yẹn ti a ti rí pé a ti take care ìbẹ̀rù yẹn a ti rí ọ̀nà àbáyọ lórí ẹ̀ so nta sá fún yẹn àlèpadà wà gbà wọlé so a ní sókí òun náà ni pé lásìkò anabi sallallahu alayhi wa sallam wọn a máa kọ hadith kalẹ̀ sira yin ati wọn a máa kọ hadith anabi sallallahu alayhi wa sallam so anabi yọnda pápá kan àwọn sahaba láti máa ṣe bọ̀ ọlọ́wọ́ àgbà. subhanakallah bihamdik ashhadu an la ilaha illa ant astaghfiruka wa atubu ilayk.